wá ń bí ọ̀rẹ́ wa ọmọ Yorùbá ni ọ́ ṣùgbọ́n o ò gbọ́ Yorùbá o ò lè sọ Yorùbá o ò lè kọ Yorùbá débi tí wàá kà á kí ló dé Yorùbá dùn lédè àbọ̀ mọ̀ pé àwa là ń fi èdè kọ́mọ ní àṣà àti ìṣe lọ́nà tó dáńgájíá bẹ́ẹ̀ kò sí ní tó wà nínú èdè Gẹ̀ẹ́sì tí kò sí nínú èdè Yorùbá òyìnbó ní tongue twisters àwa náà ní ọ̀rọ̀ alọ́niláhọ́n tóyìnbó bá sọ wípé Betty butter bought some butter Yorùbá sọ wípé ká méyìn sọ́wọ́ ọ̀tún ká méyìn sọ́wọ́ òsì ká fẹ̀yìn rìn láti ìlú Ìsẹ́yìn títí dé ìlú Ìyìn Èkìtì ẹni tí ò ní fi ṣẹ́yìn ni ò ní fi ṣẹ́yìn ni gbìyànjú láti sọ léraléra lẹ́ẹ̀mẹ́wàá tóyìnbó bá sọ wípé àwọn ní proverbs àwa náà ní òwe àwọn òwe tí ń kọ́ni lọ́gbọ́n tóyìnbó bá sọ wípé charity begins at home Yorùbá sọ wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde ṣó ti wá rí i pé Yorùbá dùn jẹ́ fún ẹ láṣìírí kan èdè Yorùbá ló lóun àfi ṣèdájọ́ ayé kó wá ní dáa kó o máa jẹ́ owó gọ̀ọ̀dù lọ́jọ́ ìdájọ́ àlàáfíà fún yín o.